Ajoke Adio, Abibola o, Kafila, Abibola, Ajoke owo, Ajoke ọlá o, Ajoke ìtòpọ̀ rẹpẹtẹ mẹ́bí wọ́n mọ òun ké sí lọ́wọ́. Abímbọ́lá ọkọ ọ̀nù o, arẹwà obìnrin o, Èdùmàrè ló dirí ẹwà fákùnkọ bá mi òkè, ló dirí ẹwà tí Àjọkẹ́ Adé o, ọmọ Yusuf, arẹwà obìnrin máa gbọ́ nínú ẹnu mi, kórìí jẹ́ òpẹ́ láyé o, kórìí jẹ́ òtálàgbà àṣẹ. Ó ti sọdún èyí náà kò ní já sí ìmọ̀lágbó lọ́rùn ọba. Òní fọjọ́ bí èyí dágbére sáyé. Òní fọjọ́ bí èyí pìtàn yìí bí. Àwọn èèyàn tó mọ rírì rẹ̀ ló ní wá mọ́ kí o. Ṣì ń dára àti dá mi lọ́lá ló rán mi wá o. Ṣì ń dára àti dá mi lọ́lá bá àtúmọ̀ bébí lọ́fà. Àwọn méjèèjì náà ní wá mọ́ kí o. Wọ́n ló nínú rẹ̀ àláyé rẹ̀ ni adùn ó bá rí. Wọ́n ní sórí Àjọkẹ́ tó rí ìyẹn. Adùn ó bá tán ni, adùn ó bá rí má tó ṣù. Wọ́n ní ìwà rẹ̀ tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní dáadáa tó ń ṣe ni kó o mọ̀ ṣe lọ. Ṣìndára àti Dámilọ́lá Pasuma baby lover. Àwọn náà ní ìwà mọ́ kí ọ. Wọ́n wá tún ní mo bá wọnúlé àwọn bàbá rẹ̀ lọ. Èkó sá ní ilé o, Àjọkẹ́ o, Kàfílà, Abímbọ́lá máa gbọ́ mo fẹ́ wọnúlé àwọn bàbá rẹ̀ lọ. Ìsàlẹ̀ òfin ní sẹ́lẹ̀ bàbá rẹ̀, ọmọ Èkó Akété o, Èkó Akété ìjọ ọgbà rómi sálẹ̀ gbẹlẹ́gbẹ́, ọmọ ológun kùtè àṣà lóògùn. Ọmọ òṣà ni ó ṣe mo ní ọmọ ṣe, ọmọ ṣe kúdèrè nítorí pé òṣà àgbò owó, òṣà àgbò òbí, odidi orí ní kúdèrè gbálẹ̀ àwọn bàbá rẹ̀. Abímbọ́lá o, ìwọ ló máa fi ń júwọ́ ọjà àwọn arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ ìran ògùn ọjà àwọn apàṣẹ òsì. Tà ló wálé olómi lè pàdé lè máa bí wọ́n wípé ta ló la àbàtàbùtù bá bomi, àbàtàbùtù bá bodò kódò. Èyí tí bẹ nínú ilé àwọn bàbá rẹ̀ Èkó Akété nílùú ọgbọ́n, ìlú ẹ̀yọ, ìlú akéré, ìlú àlàbàtàbùtù bàbá omi, àbàtàbùtù bá bodò kódò. Nínú ilé bàbá rẹ̀ nílùú akéré, Àjọkẹ́ máa kọ́ nínú ẹnu mi. Èkó níbi ìta kéré tí sáré jọ lẹ́sẹ̀ méjì lọ. Níṣẹ́ ilé bàbá rẹ̀ ó fọ́ ọdún, ó kú yédún. Àwọn èèyàn tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí. Bí wọ́n bá bí yọ pé ta ní kọrin ewì yìí kò mọ wí fún wọn wípé. Èmi náà ni àkèǹjò ló kọ́ méjì. Àgbè ní jẹ́, bó bá dò ní kékèké o. Kò sẹ́yẹ tó lè bá pààrọ̀ òkè nínú oko. Èmi làkọ̀kẹ́ jáǹtà o. Wọ́n mẹ́yìn ní àkọ́bí ṣe ìjọba lójú Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà. Ó tún di ìjọ mi, ó di ìjọ mi, ó di ìjọ mi ọjọ́